Psalm 121. Èmi ó gbé ojú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Gbogbo àwọn tó wà ní ojú ìpàdé ìpínlẹ̀. Ìrànlọ́wọ́ wa yóò ti ọwọ́ Olúwa wa tó dọ̀run àti ayé. Òní ni àwẹ̀ ìpé 22 days. Ibi tó fi ojú ìrànlọ́wọ́ sí. Ibi tó fi ọkàn ìrànlọ́wọ́ sí. Gbogbo èyí tẹ́ ṣàmì ìrànlọ́wọ́ jáde wá láti. Jésù. Ibi tó fi ọkàn àánú sí. Ibi tó tiẹ̀ fojú àánú sí. Ọ̀nà tó tiẹ̀ rò pé ọ̀nà lílà níbẹ̀. Ibi tó tiẹ̀ ti retí ìrànlọ́wọ́. Gbogbo èyí tẹ́ ṣàmì ẹ gba ìrànlọ́wọ́ láti. Jésù. Ọ̀nà tí wọ́n rò pé ó lè là. Ọ̀sẹ̀ la mú àwẹ̀ wá sí ìdánidúró náà. Tí ò ní dẹ̀ jẹ́ on the 22. Tí àwẹ̀ yẹn dẹ̀ pé 22 days. Fi tó ń ṣe lẹ̀ báyìí kò ṣàmì. Olúwa rán mi sí ọ láàárọ̀ yìí, òní ní ọjọ́ ìṣẹ́gun. Ìrànlọ́wọ́ níbi tó fojú ìrànlọ́wọ́ sí. Oore níbi tó fọkàn oore sí. Fi agbára ṣàmì. Kẹ́ẹ̀dẹ̀ fi ránṣẹ́ sí àwọn èèyàn yín. Oore máa lálẹ́ wù láti bá. Ibi tó ìtọ́ni máa sọ nìyẹn o. Ibi tó ti expect ìrànlọ́wọ́. Ibi tó ti expect àánú. Ibi tó ti retí oore. Ibi tó ti retí ojú rere. Ibi tó ti retí ẹ̀tọ́. Ibi tó ti retí lẹ́tà yìí. Ibi tó ti retí àánú. Lọ́dọ̀ ẹni tó mọ̀ àtọ̀dọ̀ ẹni tó mọ̀. Ìbéèlì wípé ẹ lọ kórè níbi tẹ́ ò ṣe sí. Yes, sir. Ibi tó ti retí àánú ẹ̀. Mo wà nínú oòrùn. Aago 12 kọjá díẹ̀. Mo rán àṣẹ sí ọ. Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà. Ibi tó fojú àánú sí. Ibi tó fojú ìrànlọ́wọ́ sí. Ó máa jáde láti. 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 Ìrànlọ́wọ́ máa jáde láti. Màá gbójú mi sórí òkè wọn ni. Mo kọjú mi sí sánmọ̀. Àdàbí tó ò bá sí lábẹ́ sánmọ̀ ló kù. Àdàbí tó ò bá sínú ayé ìlú kù. Àdàbí tó ò bá fojú kan fídíò ìlú kù. Mo rán àṣẹ sí ọ. Lábẹ́ sánmọ̀ yìí lábẹ́ ọ̀run tó ṣí. Gbogbo èyí tẹ́ ẹ gbàgbọ́ tẹ́ ẹ ṣàmì. Ẹ tẹ́wọ́ yín gba ìrànlọ́wọ́ náà. Ẹ tẹ́wọ́ yín gba ìrànlọ́wọ́ náà. Ẹ tẹ́wọ́ yín gba òde. Ẹ tẹ́wọ́ yín gba ìrànlọ́wọ́. Àníbi tó fọkàn sí. Ọ̀dọ̀ ẹni tó ti expect. Olúwa ní kí n sọ fún ẹ̀yin kan. Gbogbo àwọn tẹ́ ń retí oore lọ́dọ̀ wọn. Olúwa ní kẹ́ ẹ pa ọkàn yín tì kúrò lọ́dọ̀ wọn. Olúwa ní kẹ́ ẹ mọ́kàn yín kúrò lọ́dọ̀ wọn. Olúwa ló ń fẹ́ ránṣẹ́ oore sẹ́yìn èèyàn wọ̀nyí. Gbogbo èyí tí ẹ gbàgbọ́. Àṣẹ májẹ̀mú àwẹ̀ ọjọ́ tó pé 22 lénìí. Mo rán àṣẹ sí ọ. Bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà. Ibi tó fọkàn oore sí. Ibi tó fọkàn ìrànlọ́wọ́ sí. Áńgẹ́lì ìdá mo fẹ́ rán sáwọn èèyàn. Lórúkọ Jésù wọ́n máa jíṣẹ́ oore. Ọ̀gá mo kéde ìrànlọ́wọ́ ẹ. Mo kéde àánú rẹ. Mo kéde ojú rere fún ọ. Mo kéde ìrànlọ́wọ́ fún ọ. Níbi gbogbo tó fi ọkàn sí, Olúwa kéde ẹ̀. Olúwa kéde ẹ̀. Olúwa kéde ẹ̀. Under 24 hours. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ni mò ń bá wí. Tẹ́ ẹ fi ọkàn yín gbàgbọ́. Tẹ́ ẹ ṣetán láti gba ọ̀rọ̀ náà. Èlíṣà wípé níwòyí ọ̀la. Ó láò ta ìwọ̀n ìyẹ̀fun ní sékélì kan. Ẹnìkan lòun ò gbàgbọ́. Ó ní fáìn mi ò ní kó gbàgbọ́. Ó ní ṣùgbọ́n ojú rí ó rí o. Ètè rẹ̀ ò ní jẹ́ ń bẹ̀. Ó sì rí bẹ́ẹ̀ fún ọ̀gá yẹn. Ẹnìkan gbàgbọ́ ń bí ní 24 hours. Láàárín 24 hours.
olóore kan tó máa yí ipò rẹ padà. Olóore kan tó máa change ọ̀rọ̀ ẹnu ẹ. Bó o bá sàmì ẹ lọ pàdé. Àmín Jésù. Àmín Jésù. Ẹ máa pàdé. Àmín Jésù. Ẹnìkan lèèyàn ń pàdé téèyàn fi ń sórí bí. Ẹnìkan dẹ̀ lèèyàn ń pàdé tí ìgbẹ̀yàn fi ń yí padà. Ẹni tí wàá pàdé tí nǹkan fi change fún ọ, tí nǹkan fi yí padà fún ọ under 24 hours láàrin aago 12 ọ̀sán yìí sí aago 12 aago kan ní ọ̀sán ọ̀la ọjọ́ àánú. Mo fẹ́ gba ẹ̀rí lẹ́nu rẹ bí ẹnìkan bá sàmì lórúkọ Jésù ẹ máa pàdé ara yín. Òróró mo lò lánàá, omi náà ni lò lénìí. Bí omi bá balẹ̀ á nípa. Ìran omi ò ní balẹ̀ kó má ní ipa. Bí omi bá kan ayé lára ayé gba ìtura. Bí omi bá kan ilẹ̀, irúgbìn ilẹ̀ á jáde. Á mú èso rẹ̀ jáde. Ohun gbogbo tí ò ṣiṣẹ́ mọ́ lára ẹ̀. Ohun gbogbo tó ti da sẹ́lẹ̀. Egungun tó ti da sẹ́lẹ̀. Iṣan tó ti da sẹ́lẹ̀. Mo fi omi ṣe májẹ̀mú. Wọ́n máa jí padà. Àmín Jésù. Gbogbo tó ti da sẹ́lẹ̀ lára ẹ̀. Gbogbo tó ti dẹnu kọlẹ̀ lára ẹ̀. Gbogbo tí ò ṣiṣẹ́ mọ́ lára ẹ̀. Ògo tí ò ṣiṣẹ́ mọ́ lára ẹ̀. Ìṣẹ̀dá tí ò ṣiṣẹ́ mọ́ lára ẹ̀. Bí mo ti dá omi sórí àpáta, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Àmín Jésù. Mo dá omi lé ọ lórí níbi tó wà. Bó bá rómi ìwọ náà tú orí. Mo dá omi èsì ọ lórí níbi tó wà. Ara máa tù ọ́. Àmín Jésù. Ara máa tù ọ́. Ara máa tù ọ́. Ara máa tù ọ́. Ara máa tù ọ́. Ara tù ọ́. Ara máa tù ọ́. Gbogbo tí ò ṣiṣẹ́ mọ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Àmín Jésù. Gbogbo tí ò ṣiṣẹ́ mọ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Wà á rí àánú gbà. Wà á rí àánú gbà. Mo ní wà á rí àánú gbà. Wà á rí àánú gbà. Ojú ò ní tì ọ́. Àṣẹ májẹ̀mú àwẹ̀ yìí, ó máa ṣiṣẹ́ lórí. Àṣẹ májẹ̀mú àwẹ̀ yìí, ó máa ṣiṣẹ́ lórí. Àṣẹ májẹ̀mú inú àwẹ̀ yìí, tá a tún wà ní ọ̀sẹ̀ àjọ̀dún, mo rán àṣẹ sí ọ. Ó máa ṣiṣẹ́ lórí. Ó ní ṣe dáadáa. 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 Ọwọ́ rẹ ló fi bẹ́ẹ̀. Ọwọ́ rẹ ló fi bẹ́ẹ̀. Ọwọ́ rẹ ló fi gbà ọ̀rẹ́. Ọwọ́ rẹ ló fi gbà ọ̀rẹ́. Ògo ni fún ọ. Ẹ lọ rí àánú bá. Wàá mú ẹ̀rí wá. Wàá mú ẹ̀rí wá. Wàá mú ẹ̀rí wá. Jésù lọ wá. Ẹ̀yin tẹ́ ẹ dúró yìí, ẹ kúnlẹ̀ kẹ́ bèrè tẹ́ fẹ́. Friday ni praise night wa. Friday ilé ọ̀sẹ̀ yìí. Ó ní praise night. Sunday ni àjọ̀dún. Make sure fi fídíò ìránṣẹ́ sí àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ wo tànà, ẹ jẹ́ èèyàn. Àmín Jésù. Mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀rí. Mo gba ẹ̀rí kan ní alẹ́ àná, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo gba Ọlọ́run gbọ́ fún ẹ̀rí tiẹ̀ náà. Friday ní praise night wa níbí. Ẹ̀ẹ̀kan ní lọ́dún 12 hours láti 6 ìrọ̀lẹ́ Friday wọ 6 àárọ̀ Saturday. Ní on the 25 oṣù yìí Friday ta fẹ́ mú yìí. Sunday ní àjọ̀dún wa. Àjọ̀dún ọdún kẹfà Agbala Gabrielle. Wà á ní ẹ̀rí. Àmín Jésù. Oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún. Àmín Jésù. Ó dẹ̀ rògbòrò. Àmín Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé dáàdi abẹ́ fi nǹkan ránṣẹ́. Àmọ́ bá a ṣe máa ṣe. Bó bá fẹ́ fi nǹkan ránṣẹ́ sí wa, mo ti ẹ̀fẹ́ kẹ́nìkan ra òróró pack sí orí òkè yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́nìkan ra bottle water pack sórí òkè yìí. Now, Ọlọ́run lè lò wọ́n náà fún àjọ̀dún yàbí fún praise night yẹn. Àká nọ́mbà tó máa lò ó ní 423-6444-085. Àká nọ́mbà tó máa lò ní 423-6444-085. Once again, àká nọ́mbà tó lè lò láti fi dá sí ohunkóhun pàápàá àjọ̀dún ọ̀sẹ̀ yìí ó ní 423-6444-085. Zenith Bank Gabriel Ademola Musa ni wà bá ń bẹ̀. Ó ní ọjọ́ ayọ̀. Àmín Jésù. Ẹnìkan dáàdì mo fẹ́ pè yín ká ẹ gbàdúrà fún mi. Nọ́mbà kan ṣoṣo tó máa pè sí 07054900751. Once again 07054900751.
751. Tán bá béèrè owó lọ́wọ́ ẹ nínú mẹ́sẹ̀gì, èmi kọ́ o. Tán bá chat ẹ kó lọ sọ́fánẹ́jì, èmi kọ́ o. Tán bá ti ń bọ̀ chat tán sọ̀rọ̀ owó, èmi kọ́ o. Tán bá láwọn fẹ́ ràn ọ́ lọ́wọ́ tán ní kó mú wá náà, èmi kọ́ o. Make sure kó o bá mi sọ̀rọ̀ náà kó o tó sunkóhun. Mọ́ wà lọ ṣẹ́tẹ́ kó wá ní mo máa send owó sọ́fánẹ́jì kan mi ní dá ọ lóhùn. Ẹ ní ọjọ́ ayọ̀. Kí fídíò ìránṣẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ sàmì àdúrà yín gbà. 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 Jesus mighty name. Amen. Ẹ hallelujah méjì. Hallelujah. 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 Hallelujah.